ni bayi o to akoko lati pelere wa ko akoyin fomo lojo bi eso pata pata aso pe bọlọrun oba o aga satira money oba lana oba lana oba loni oba titi aye jide oba je nkan nkan eni ni 23 of march 2023 Oluwa Bukola Sharifat akiekie o akiekie wa se gba odun laye wa firi ki jobi wa ra moto wa tu kole o mere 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 lolohun ma ti si ki e lola eledun mare lolohun oba baraka ah ah ni siku e ni kekere wa dagba wa darugbo wa firi ki jobi lolohun lohun oba ah happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you, Egberi. Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. Bukola olojo ibi ijoka e o sewere jota da wa lo olojo ibi yeah ijoka e o alamia sewere ko da wa lo pazo